Ìwé Jẹ́nẹ́sísì orí 22. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ni Ọlọ́run dán Ábúráhámù wò, ó sì wí fún pé, Ábúráhámù, òun sì dáhùn pé, èmi nìyí. Ó sì wí fún pé, mú ọmọ rẹ nísinsìnyí, Ísákì, ọmọ rẹ náà kan ṣoṣo tí ìwọ fẹ́, kí ìwọ kí ó sì lọ sí ilẹ̀ Móríà, kí ìwọ kí ó sì fi rúbọ sísun níbẹ̀ lórí ọ̀kan nínú àwọn òkè tí èmi ò sọ fún ọ. Ábúráhámù sì dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì dì kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ ní kàrí, ó sì mú 2 nínú àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pẹ̀lú rẹ̀ àti Ísákì ọmọ rẹ̀, ó sì la igi fún ẹbọ sísun náà, ó sì dìde, ó sì lọ sí ibi tí Ọlọ́run sọ fún un. Ní ijọ́ kẹta, Ábúráhámù sì gbé ojú rẹ̀ sókè, ó sì rí ibẹ̀ náà ní òkèèrè. Ábúráhámù sì wí fún ọ̀dọ́mọkùnrin rẹ̀ pé, ẹ̀yin jókòó níhìn pẹ̀lú kẹ́tẹ́kẹ́tẹ́, àti èmi àti ọmọ yìí yóò lọ sí ọ̀hún ni, a ó sì gbàdúrà, a ó sì tún padà tọ̀ yín wá. Ábúráhámù sì mú igi ẹbọ sísun náà, ó sì dìrù Ísákì ọmọ rẹ̀, ó sì mú iná ní ọwọ́ rẹ̀ àti ọ̀bẹ, àwọn méjèèjì sì jùmọ̀ ń lọ. Ísákì sì sọ fún Ábúráhámù bàbá rẹ̀ pé, ó sì wí pé, bàbá mi. Òun sì wí pé, èmi nìyí ọmọ mi. Òun sì wí pé, wò ó, iná òun igi, ṣùgbọ́n níbo ni ọ̀dọ́ àgùntàn ẹbọ sísun náà gbé wá? Ábúráhámù sì wí pé, ọmọ mi, Olúwa tìkálára rẹ̀ yóò pèsè ọ̀dọ́ àgùntàn fún ẹbọ sísun. Bẹ́ẹ̀ ni àwọn méjèèjì jùmọ̀ ń lọ. Wọ́n sì dé ibi tí Ọlọ́run ti wí fún un. Ábúráhámù sì tẹ́ pẹpẹ kan níbẹ̀, ó sì tò igi pẹpẹ, ó sì di Ísákì ọmọ rẹ̀, ó sì dá búlẹ̀ ní orí pẹpẹ lórí igi náà. Ábúráhámù sì nawọ́ rẹ̀, ó sì mú ọ̀bẹ náà láti dùbú ọmọ rẹ̀. Áńgẹ́lì Olúwa sì kọ sí i láti ọ̀run wá wípé, Ábúráhámù, Ábúráhámù, Ábúráhámù. Òun sì dáhùn pé, èmi nìyí. Ó sì wípé, má ṣe fọwọ́ kan ọmọdé náà, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ṣe ní nǹkan, nítorí nísinsìnyí èmi mọ̀ pé ìwọ bẹ̀rù Ọlọ́run, nígbà tí ìwọ kò dùn mí ní ọmọ rẹ náà kan ṣoṣo. Ábúráhámù sì gbé ojú rẹ̀ sókè, ó wò ó sì kíyèsí lẹ́yìn rẹ̀ àgbò kan tí ó fi ìwo rẹ̀ há pàǹtírí. Ábúráhámù sì lọ, ó mú àgbò náà, ó sì fi rúbọ sísun ní ipò ọmọ rẹ̀. Ábúráhámù sì pe orúkọ ibẹ̀ náà ní Jehovah Jire, bí ó ti wà títí di òní yìí. Òkè Olúwa ni a ó gbé rí. Áńgẹ́lì Olúwa ní sì kọ sí Ábúráhámù láti ọ̀run wá lẹ́rìn kejì, ó sì wí pé, èmi tìkálára mi ni mo fi búra ni Olúwa wí, nítorí bí ìwọ ti ṣe nǹkan yìí tí ìwọ kò sì dùn mí ní ọmọ rẹ kan ṣoṣo náà, pé ní bíbùkún èmi ó bùkún fún ọ, àti ní bíbí sí èmi ó mú irú ọmọ rẹ bí sí bí ìràwọ̀ ojú ọ̀run àti bí iyanrìn etí òkun. Irú ọmọ rẹ yóò sì ní ẹnubodè àwọn ọ̀tá wọn. Àti nínú irú ọmọ rẹ ni a bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé, nítorí tí ìwọ ti gba ohùn mi gbọ́. Ábúráhámù sì padà tọ̀ àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ lọ. Wọ́n sì dìde, wọ́n sì jùmọ̀ lọ sí Beerṣeba. Ábúráhámù sì jókòó ní Beerṣeba. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ni a sọ fún Ábúráhámù pé, kíyèsí, Mílkà òun pẹ̀lú sì ti bí ọmọ fún Nàhórì arákùnrin rẹ̀. Wúṣì àkọ́bí rẹ̀ àti Búṣì arákùnrin rẹ̀ àti Kémúẹ́lì bàbá Árámù àti Kéṣédì àti Haṣo àti Fíldásì àti
Jidlafu àti Betueli. Betueli sì bí Rèbékà. Àwọn mẹ́jọ yìí sì ni Milka bí fún Nahori arákùnrin Abrahamu àti àlè rẹ̀ orúkọ ẹni tí ń jẹ́ Rehuma, òun pẹ̀lú sì bí Teba àti Gahamu àti Tahasi àti Maka.